wa rahmatullahi wa barakatuhu. Eléyìí ni èsì ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Daud Alfa NLA tí wọ́n sẹ́ndì sí gbogbo ọmọ Núrù lérí ọ̀rọ̀ al Hakeem Owosho àti gbogbo àwọn tó bá rí bẹ́ẹ̀. Torí ó sọ nínú ọ̀kan náà fídíò rẹ̀ ipe Sheikh Daud Alfa NLA ti kúrò ní Markaz nígbà tí ń ka àwọn àfáà tó kó Markaz tó ní izu tó kó Markaz ó sì Sheikh Daud Alfa NLA sínú ẹ̀. Ọ̀rọ̀ yẹn jẹ́ ìbànújẹ́ púpọ̀ fún Sheikh Daud. Ẹni tó bá nídìí orin òní, ẹni tó bá nídìí ẹ̀ kó pe ẹni ọmọ Núrù pátá ipe kí ni stáǹdì Sheikh Daud Alfa NLA lérí al Hakeem Owosho àti atrocity rẹ̀ tí ń ṣe ní social media. Bàbá ní ó jẹ́ bànújẹ́ gbà fáwọn pẹ̀lú wípé oore ń dé àwọn ògbúrò rẹ̀, ìdàkejì náà ń dé àwọn ègbúrò ẹ̀ tí bá ń dákọ̀ àwọn social media. Ó fẹ́ bá àwọn ló kọjẹ́ ni o lérí ọ̀rọ̀ Markaz àwọn oníṣù. Orin yìí bàbá Sheikh Daud Alfa NLA ló ní ẹni bèrè ẹni wú ẹ̀. Ìwọ tó bá ń lọ nídìí ẹ̀ ó lè pè mí, ó lè pe gbogbo ọmọ tó bá gba Nurul Islam kọjá ipe kí ni àsọlẹ̀ Sheikh Daud Alfa NLA òòrè fẹ́ni tó bá lóun nídìí kí bàbá jáde. Bàbá ní ana Daud, èmi ni Daud Alfa NLA. Ẹ̀rọ pẹ̀ sọ pé adamallahu hayatahu, adamallahu hayatahu afiyatahu wa afiyatahu. Àlékún ẹ̀mí gúngùn, àlékún àlàáfíà ara ọlọ́mọba àṣẹ ń bàbá. Ẹni ìzù tó bá ti jọ̀rọ̀ Markaz bàbá èmú kéke o, bàbá èmú kéke o. Pọ́ ọmọ bá ti bìlọ́ǹgì sẹ́gbẹ́ mi bàbá jáde, bàbá ti jáde lérí ẹ̀. Bàbá ní ana Daud, èmi ni Daud Alfa NLA allazi, èmi lẹ́ni tó ṣe pé rọ̀báù ó rè mí, ẹni tó tọ́ mi, ẹni tó kọ́ mi ń kéwú, ẹni tó rè mí tó sọ mí di bí mo ti dà yìí. Ta lẹni náà? Mọ́nìsítọ́fà Allahu, ẹni tí Ọlọ́run bá bùn ní ìwà tó mọ́ni, ẹni tó lọ́n bùn ní ìwà Nábì Muhammad ni. Kúlíkọ́n, ẹni tó lọ́n bá sàlẹ́sà ní ìwà. Tàbá ní ìwà wo kí wọ́n ní bẹ lára àfa àwọn tí ṣe Sheikh Adam, òun náà ni Salafiyan, ìwà wọn sálàfù sọ̀lẹ̀. Bàbá ní èmi Dáúdà ní sọ̀rọ̀ yìí, èmi kí mo lórí o, Sheikh Daud ni o, ọ̀nà jẹ́ mi bàbá ogun o. Ẹ wá wo stand bàbá lérí al Hakeem Owosho àtàwọn tó bá rí bẹ́ẹ̀. Bàbá ní innani li Markaz, ọmọ Markaz ni mí. Bàbá ní innani li Markaz, bàbá ní ọmọ Markaz ni mí, Markaz ni mí. Ibunan ní ọmọ ní Sheikh Adamu fi rè mí bọ̀, ẹ̀lmíyà ní kéwú tí ń bẹ lérí mi Sheikh Adamu ló ní. Fi inúrì, ibẹ̀ ni ìmọ̀lẹ̀ mi ti jáde sáráyé, ibẹ̀ lèmi náà ti dá Markaz Nurul Islam lẹ̀. Wànúṣúì, ìdàgbàsókè mi láti kékeré tí mo fi dá tí mo dà lónìí tẹ́mi náà fi láwọn ọmọ kéwú tó pa ọ̀kọ́ lágbàláyé. Markaz ní amaliyan, bàbá ní iṣẹ́ àwọn wá kọjá Markaz. Ìwọ tó bá nídìí ẹ̀ òun ti ń kọ́ báyìí máa kọ́. Orin Sheikh Daud rèé lérí Owosho àtàwọn tó bá rí bẹ́ẹ̀. Bàbá ní àsọlẹ̀ àwọn rèé o. Kọ́ńtùmínú àkọ́kọ́ ẹ̀sìn mi fún ọ. Bàbá ní àkọ́kọ́ ìjáde mi, ẹ̀yin tẹ́ ẹ retí kí n jáde lérí Hakeem Owosho tó ní mo ti kú Markaz. Bàbá ní kọ́ńtùmínú, inú Markaz ni mo ti dàgbà. Wàbí ibi Markaz mo sì wà dìse. Sọ́mà ilé yìí kọ́dà ibi Markaz ni màá kú sí o. Ní ìsù pẹ̀lú Markaz o. Bàbá náà wọ́n ò ní, bàbá ní kọ́ńtùmínú Markaz mo ti jáde. Sheikh Daud, ẹ̀yin tẹ́ ẹ retí kí wọ́n jáde, wọ́n ti jáde sí wọn rẹ o. Bàbá ní lérí Hakeem Owosho yìí kọ́ńtùmínú, èmi ò kó Markaz o. Wàbí ibẹ̀ mọ́ wà. Sọ́mà ilé yìí kọ́dà ibẹ̀ ni màá kú sí. Fi hayati, àtayé mi, wà mamati àtòkù mi Markaziyan. Ọmọ Markaz ni màá ṣe lọ láíláí o.
bàbá ní fi hayati àtàyà tó kú àwọn markaziyan markaz ni o last to Durban bàbá lọ́rọ̀ ò ní sí àwọn ní last to Durban bàbá lọ́rọ̀ ò ní sí àwọn ní ọmọ bẹ̀rẹ̀ aṣọ tí ó wá gbà ọ̀pá mú tí ọmọ wa kó bó lili markaz tí ó máa sọ̀rọ̀ sí mùdírù débi tí ọmọ tí ó fi aṣọ pé mùdírù ní kìlá ó láwọn ajá tí ń já sí mùdírù o bàbá tí ń sin àwọn ajá ni bàbá lọ́rọ̀ ò ní sí àwọn bẹ́ẹ̀ o bí màkọ́lì kò ní wá lẹ́nu àwọn wọ̀fẹ̀ áàlì bàbá ní kò sì ní wá nínú wà àwọn selbiyan táwọn máa wá jẹ́ sálíbù problem àgbákò òfò fún markaz bàbá lọ́rọ̀ ò ní sàwọn bẹ́ẹ̀ kọ̀dìyàkúlù nurse bàbá ní àwọn àkànnì máa wá jáde tí ó máa kílẹ̀mù kọ́ máa kéwèé mi Daud Alfa ńlá ni mí àbí tí ó máa sọ pọ́lọ́dùfẹ́ ni mí tí ó máa wá sọ nǹkan kan kẹ́sìbán ní irọ́ nípa pé mo ti kó mọ́ríkàsì àbí mo ní ìṣù pẹ̀lú mùdírù àbí yóò máa bú mùdírù àbí yóò máa sọ̀rọ̀ sí mùdírù wọ́n tira àn àdáparọ́ yóò máa hún wàmírà àn ọ̀rọ̀ táyà yóò máa dá òtún pa àgbésí ayé mi àti àkídà mi wàríyá àn àbí yóò máa wá sọ̀rọ̀ kárí mi muftari yàn irọ́ ti ń pa bàbá náà kan lè máa sọ ń pa mi bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ o bàbá ní ìtú wọn sọ lítìláàbì rísíkì bóyá owó ní ń tọrọ bóyá báárà ní ń tọrọ bóyá ilẹ̀ ní ń tọrọ bóyá gbajúmọ̀ náà ń wá ọfẹ́ káráyọ̀ mọ̀ ọ́n wọ́n fọ́dìlì máa bàbá ní bóyá torí owó nífi ń parọ́ mọ́ ìmì Dáúdà bóyá torí kóná ọmọ rílẹ̀ kan gbà bóyá kóná ọmọ ráhùn yẹn gún lówó ọfẹ́ ba ìpìlẹ̀ mi jẹ́ ọfẹ́ bà àjọṣe mi àti mùdírù jẹ́ ọfẹ́ bà mí ló kọjá wájú mùdírù ọfẹ́ bà mí jẹ́ àṣeyọrí tẹ̀mí ti ní pẹ̀lú ṣé Adam mú nídìí sí bàbá ní tí ń fi torí ẹ̀ lítìláàbì rísíkì bóyá torí owó tí ó tọrọ wọ̀lfọ́dì lè máa àbówó kan àbọ́là kan ni lìyọ̀ ádìl gẹ́ìrà ádùwádì àsàdìyàn tí ọmọ wa tako ìpìlẹ̀ mi láti máa rá àwọn owó gbà lọ́dọ̀ àwọn ọ̀tá ìpìlẹ̀ mi lọ́dọ̀ àwọn tí ò fẹ́ràn mùdírù Sheikh Daud ní sọ o bàbá ní sọ̀rọ̀ yìí o bàbá bari Sheikh Daud Alfa NLA min Abdul Hakeem Owoso bàbá làwọn bọ́ra ń bẹ̀ kama bari azihibu min dam ibn Yaqub àwọn bọ́pá bọ́sẹ̀ ń pa àgbésí ayé rẹ o àjọṣepọ̀ jọmọ kí ó sàfà kò sí láàrin àwọn àti ẹ̀ kò wúlò fáwọn kèé pe àwọn kèé bẹ̀rẹ̀ àwọn tí bá dàpọ̀ èmi Daud Alfa NLA gbogbo gbà lórí social media wọ́n fẹ́ máa fi gbowó ni o bàbá ní ádẹ́tolùgùn nínú tẹ́mọ̀ àwọn aláìnílàákàyè inú tẹ́mọ̀ mọ́ ni tìráwù límọ̀dì kọ́ máa yan àwọn kan kọjọ́ yan àwọn ẹgbẹ́ mi kọ́ máa bá àwọn ẹgbẹ́ mi ṣe fìtọ́lábìlì máa ń sìbì bóyá òun náà ń wá pò kan lọ́dọ̀ wọn ni bóyá ń wá owó kan lọ́dọ̀ wọn ni síran yóò máa lé ní kọ̀kọ̀ wọ àlàníyàn yóò máa lé gbangba ọ̀rọ̀ bàbá ni o bàbá ni mú kíbi wọlé àkà yóò máa wá bẹ́ẹ̀ lómi jẹ́ fi kàlkọ́tì níbi tí bá ti ṣe prógrámù ẹ̀ kálíkọ̀ rẹ̀ yóò máa bá ẹlòmíì jẹ́ kọ́dà núwa rẹ̀ yóò máa bẹ́ ọfẹ́ bà mí ló kọjẹ́ láti fi lè máa rí nǹkan gbà ní o bìgúrúrin bàbá ní ọ̀rọ̀ ọ̀tẹ̀jẹ́ ní sọ o wàkìdáìn ètè ní ń dá o sẹ́fṣẹ̀tì yàn ìwíkúwí ní ń wí pa àwọn o ìwíkúwí torí bí mùdírù ti ń gbé ọtí àwọn lọ́rùn ó gbé mọ́ríkàsì kọjá bí tí ṣé Ádámù gbé lé bí mọ́ríkàsì ọba ga kódà kí gbogbo àwọn tí ṣé Ádámù kó wá sí àkàlẹ̀ lé káwọn ọmọ bẹ́ẹ̀ náà gbà àwọn ò lè rí ṣe débi mùdírù ṣe dé yìí torí èmi níjọ̀gá èmi ní ìjà síwájú ọ̀gá méjì ò lè wọkọ̀ pọ̀ kálukú ń bẹ láàyè rẹ̀ wọn ò rí mọ́ríkàsì wọn ò ráyè wọn gbé débi mọ́ríkàsì gbé dé sẹ́ni tí ò rí tiẹ̀ ṣe débi tí mùdírù tí ò rí tiẹ̀ ṣe débi kó di jámíà ní àwọn alówó ṣe tẹni ẹlẹ́ni ibi mùdírù ṣe dé pẹ̀lú ṣé Ádámù yìí ọtí àwọn lọ́rùn bàbá ń sọ o
bàbá ní kí ló fà táwọn fi dúró díẹ̀ wọ́n fi wà lérí ẹ̀ wọ́n ní markazul headquarter markaz Agége tí bàbá mudiru adamallahu hayatahu ẹbí kí bá tí wọ́n ń jẹ́ mudiru bẹ́ẹ̀ wọ́n ní alahadi nabi ojú ọ̀nà nabi Muhammad lọ́wọ́ làwọn fi wà ń bẹ̀ o tó ti bá ti tún mọ kéwú táyé tó rí tiraka àwọn sì bá pé alahadi nabi ojú ọ̀nà náà ló sì wà ní o shari'atan ní sẹ̀rí àtọ́lọ́hún sunniyatan ní títà nabi Muhammad la shafahiyan kése tẹnu o markaz balance bàbá ní owó ní o bẹ́ẹ̀ni ká bá ń sọ̀rọ̀ pa mi owó ní ń wá ipò ní ń wá ìfẹ́ káyọ̀ kọ́ recognize ọjà bànújẹ́ àwọn ipò ọmọ àwọn ní trend pẹ̀lú àìmọ̀ kan ọmọ àwọn ní trend pẹ̀lú àìlẹ́kọ̀ọ́ ọmọ àwọn ní trend pẹ̀lú ìtakò markaz ọmọ àwọn ní trend pẹ̀lú ìbànújẹ́ báyìí ọjà bànújẹ́ àwọn o kò sí ìwúlò lára rẹ̀ bàbá ní pẹ̀lú kọ́ọ̀dì fọ́ọ̀nù àti wá bá mi lé ni bàbá fi júwe ẹ̀ orin wọn wá rèé tó bá nídìí ẹ̀ kó pé ẹni núrù mo pè èmi kí mo rọ orin Sheikh Daud rẹ o bàbá ní markazu nuri ilé kí ó tẹ̀mí náà wá dálé alẹ́ àṣàrì ń fọ́lọ́ headquarter ni o bàbá ní núrù tí mo dálẹ̀ markazu nuri núrù tẹ̀mí náà dálẹ̀ tí jẹ́ markazu nuri Islam ìsàlẹ̀ ọjà Agége tọ́lọ̀ ń ṣe fẹ́mi náà alẹ́ àṣàrì ń fọ́lọ́ tọ̀hún ni o ìtìdáán markazi ní tẹ̀lé àtàwọn ọmọ mi wamtisalan markazi ní ń fọ́lọ́ markazi àyè mudiru làwọn wà torí mudiru sí ẹ̀yìn òní débi tí ò sẹ́ni tó lè ṣe kí kálukú kó ara wọn jọ kí wọ́n máa bẹ́ markazi wọn ò lè gbé markazi débi tó ń gbé dé yìí bọ́ba wa rí bẹ́ẹ̀ ẹ wu àyè ẹnì kọ̀ọ̀kan wọn ǹjẹ́ wọ́n ráyè wọn ṣe kọjá bí mudiru ṣe dé ká tó wá ní tẹni ẹlẹ́ni wọn ò lè ṣe débẹ̀ o àwọn ń bẹ́ náà tọ́lọ̀ bá fẹ́ parí ẹ̀kọ́ bá wọn parí ẹ̀ àmọ́ pọ́ àwọn ní ìtumọ̀ wá dákun àbí àwọn afẹ́sì mudiru yàmọ̀ wá sọ̀rọ̀ sí mudiru yàmọ̀ ní mudiru ń ikú wí bàbá làwọn bọ́sẹ̀ pa ọmọ bẹ́ẹ̀ kò wúlò fáwọn o bó ti gbọ̀dọ̀ àwọn kọjá rẹ̀ lọ́gbà markaz headquarter náà kọjá o ó ti jọ ẹgbẹ́ mi bàbá ní ó ti jọ ẹgbẹ́ mi bàbá ló ti jọ ìbòmí ó ti kú lórí ojú ọ̀nà àwọn bari Sheikh Daud minu kama bari azibu min dami ibn Yaqub wọn làwọn bọ́pá bọ́sẹ̀ ń bẹ́ o bàbá wa ń parí ọ̀rọ̀ wọn ní asta'inullah ń béèrè lọ́dọ̀ ọlọ́run gbogbo gbà bin nasirin mubin àánú ọlọ́run àlékún àrísìkí àlékún owó àlékún ẹ̀mí gbogbo àlékún àlàáfíà àwọn ń béèrè lọ́wọ́ ọlọ́run ní mudiri fún àáfàá mi mudiru fún àáfàá mi ibn sheikhi ọmọ Sheikh Adam mudiri tẹ́tí gbọ́rọ̀ Sheikh Daud bàbá ti sẹ́ndì ọ̀rọ̀ wọn sáráyé o wọ́n ti kọ wá sí àsọ́ọ̀lẹ̀ wọn kalẹ̀ fún gbogbo ọmọ àwọn o bàbá ní asta'inullah ń béèrè lọ́dọ̀ ọlọ́run bin nasiril mubin ìborí ọ̀tá àlékún àrísìkí àlékún àlàáfíà àlékún ẹ̀mí gígùn limudiri ibn sheikh abadiya à ń tọrọ ẹ̀ fún mudiru o ọmọ Sheikh Adam abadiyan láíláí làwọn ń tọrọ oore bẹ́ẹ̀ bàbá wa ní innani èmi Dáúdà ẹ tó sọ pé adamallahu hayatahu bàbá ní innani èmi yìí Ádámù ọmọ kéwù Sheikh Ádámù lèmi o nahajan Sheikh Ádámù lèmi ń fọ́lọ̀ lójú ọ̀nà wasatiyan ojú ọ̀nà wasatiyan tá nẹ́bí pépè sí tí Sheikh Ádámù pépè sí bẹ̀lẹ̀ mi Dáúdà wa o bá ní ìlórí yùn bàbá ní ìlórí yùn làwọn o ọmọ Sheikh Ádámù táráyé màmá al-ilory làwọn o tẹ̀bí àn làwọn ń tẹ̀lé da'awiyan làwọn ṣe wà làwọn pépè sí orin yìí pọ̀jù báyìí lọ orin yìí ṣe kí ni ọ̀pọ̀ jù báyìí lọ bàbá Sheikh Daud ló kọ́
wọ́n lọ mọ àwọn tí bá ń wíwíkúwí tí ń sọ̀rọ̀ sí Markaz ó ti jọ ẹgbẹ́ mi ní tó lè fà á ó lè jẹ́ torí owó torí kí wọ́n mọ̀ ń ọ̀nà ti dàrú má kí mú lọ́wọ́ ọ̀nà ti bàjẹ́ mọ́ lọ́wọ́ ẹni tára yẹ fẹ̀mí sí pé wàá ṣàtúnṣe òun náà yóò nípa kan gẹ́gẹ́ bí àwọn ọmọ núrù ti kópa dáadáa ní àmáyé rẹ̀ ti padà bàjẹ́ bàbá ti júwe rẹ̀ o bàbá làwọn bọ́pá bọ́sẹ̀ lọ́wọ́ ẹ̀ wasiyatu Sheikh Daud Alfa Abdulmajid Eleha línúrí yìí káfàtà bàbá ní òun nìkan wá kọ́ ọmọ kọ́ fún gbogbo ọmọ núrù pátá gbogbo ọmọ núrù pátá làwọn kọ́ fún o bó tiẹ̀ káfọ́ ṣe bó tiẹ̀ káfọ́ sọ̀sọ́lẹ̀ bó tiẹ̀ káfọ́ dúó ni wọ́n ń dúó yìí bàbá dúó nígbà tó ogun fi lé lójú ogun àtìgbà tí ogun ti lọlẹ̀ ó sì pé wọn ọ̀rọ̀ wọn já sọpẹ́ wọn balance Hakeem níbà àáfà òun wọn ò mọ̀ ṣe wọn ò mọ̀rọ̀ sọ wọn ò dá láhán ó yẹ kó máa sọ̀rọ̀ ó yẹ wọn máa fèsì ẹ wo bí ọ̀rọ̀ Hakeem já sí ó ti darí pò ṣe Hakeem ti dẹ̀ ń tára yín kọ́mẹ̀ntì nípa àbànújẹ́ lérí ẹ̀ Hakeem ti trend pẹ̀lú gabawa Hakeem ti trend pẹ̀lú balada Hakeem ti trend pẹ̀lú safaha Hakeem ti trend pẹ̀lú balada àti hamako lọ́mọ núrù bàbá ní kẹ́sọ̀dọ̀ mi nìkan ló ti kéwú ó tún lọ Markaz ìpìlẹ̀ náà àmọ́ wọn bá tó ké lọ́dọ̀ àwọn orí wúlò rẹ̀ orin àwọn rẹ̀ lérí rẹ̀ àtàwọn gbogbo ọmọ núrù pàtàkì kẹ́sà Hakeem nìkan àsọ́lẹ̀ àwọn rẹ̀ Ànábì ní kíkàrùkù ọmọ sọ àsọ́lẹ̀ fún àwọn ọmọ rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ kọ́mọ sọ àsọ́lẹ̀ fún àsọ́lẹ̀ tàwọn rẹ̀ o haza wassalamu alaikum alaikum ẹ̀mí gúgú alaikum àláfíà fún bàbá MUDIR MARKAZ Sheikh Habibullahi Adam Abdullahi al-ilory àtàwọn náà alaikum ẹ̀mí gúgú Sheikh Daud Alfa Abdulmajid Eleha Markaz oníbàjẹ́ ọlọ́wọ́ bá tún gbogbo tó bá ṣe ọlọ́wọ́ bá tún ṣe eléyìí ọjáde jáde kó fẹ́ máa tún ṣe láyé tiẹ̀ gẹ́gẹ́ lọ́kàdà wá bàjẹ́ wọ́n lẹ́yìn tó bá torí rẹ̀ fún àgbọn òun kí ọ jẹ́ ọlọ́run níjà lápàdà sí kọ́ bá tọ́ sọ́nà o kọ́dídọ́ọ̀ládọ́ọ̀lá alámúbínà ọ̀nà rẹ̀ ti sọnù yẹ́nyẹ́ ó ti sọnù ó ti padà tẹ́ǹdì ọba àánú jẹ́ pọ́mọ núrù ni o ọba àánú jẹ́ pọ́mọ tó rí Sheikh Daud ni bí ẹ tó rà nẹ́bí ọ̀rọ̀ tó tún sọnù lẹ́yìn tó rí Sheikh Daud nínú wà nínú ẹ̀kọ́ nínú tẹ́rìbíà tó tún wá ṣe ìlú báyìí kó mọ fèsì Markaz àbálò ti jọ ẹgbẹ́ mi ni o ó ti kó lórí mọ́nájú àwọn ó ti kó lórí mọ́nájú Mudir ó ti kó lórí mọ́nájú Sheikh Adam ó ti jọ ẹgbẹ́ mi ọlọ́run ò ní jẹ́ kí bàbá ó ṣàṣedànù o ọlọ́run bá gbàdúrà wọn ìtí ń bá wọn jẹ́ ọlọ́run bá sọ́ dídùn o ìbànújẹ́ gbà lélẹ́yìí kéésẹ núrù ní síká o ó kéwú Markaz náà ẹ̀yìn Markaz ní ìdàdúà fún núrù náà ní ìdàdúà fún àwọn náà ọlọ́mọdé àánú ṣe rí bú. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.